èrò tó roko èrò tó ròdò èrò ìyá mo tún gbé kíní ọkùn dé ìtawọ́ tasẹ̀ níkùn mi bí ọmọ tuntun nínú oyún kúrúkẹrẹ o ó di kúrúkẹrẹ ó di ilé ẹdún jọ bí o táyé lolú ọmọ òtún bàgà ọmọ táyé lolú ni mò ń pè rí lọ́wọ́lọ́wọ́ aya rere lọ́tẹ̀ ọkọ rẹ̀ olúṣọlá ọlátòkùnbọ̀ ọmọ òkun náà wọ́n níjẹ̀ gbòde wọ́n ṣe táwọn òkì rẹ̀ ò èjì rẹ̀ ẹ̀dùn jọbí ọba méjì ọba ọmọ bùnmi kí n bá ọrẹ lé kìmí kí n padà lẹ́yìn rẹ̀ ẹ̀dùn jọbí ọbẹ̀ kìsì gbẹ́kẹ́sẹ́ ó fẹsẹ̀ méjèèjì ó kọ́lé aláṣọ kò lọ ó bẹ́ sílé alákìsà ó ṣalákìsà donígbàṣọ ìwọ láyà wọn nílùú ìjẹ̀bú yẹ ọmọ bá ń ta ìran ìjẹ̀bú ní tí náwó dọ́là kóyìnbó tó dé ìgbà tó yìnbó dé lówó ọ̀hún pọ̀ sí ọmọ adúrún mọ́jọ́ ọmọ adúrún mọ́ṣù pẹ̀tì ẹ̀jẹ̀ ọmọ ẹ̀dìyẹ bá lókun bára òkun ara ò tún gbọ́dọ̀ radìyẹ ìran ìjẹ̀bú ní tí náwó dọ́là kóyìnbó tó dé ìgbà tó yìnbó dé lówó ọ̀hún pọ̀ sí táyé lolú pé tí ẹ̀ bá ń já má mi kàn rárá ti ṣe Fatimat pẹ̀lú àwọn ẹdúnjọ bí èjì rẹ ló ní kí ọ dénú kí n kí ọ kára wọ́n wí pórí rẹ ò ní burú láyé wọn náà ní burinburin báwọn jẹ́ mùkẹ́mùkẹ́ ò ní burinburin fàṣọyá bó ti ń kó pẹ́ láyé tó ò ní báwọn sọkún bó ti ń kó pẹ́ láyé tó ò ní báwọn ọmọ bànújẹ́ ẹjọ́ bí ẹjọ́ o òfò bí òfò kó máa gbénú gbẹ̀wò rọ igbó kiri ní tálákẹ́dùn ọ̀rọ̀ èjì rẹ̀ o ọ̀rọ̀ èjì rẹ̀ o èmi ò lè fọ̀rọ̀ èjì rẹ̀ ṣàwàdà ìgbà ọdún o ọjọ́ kan ní fún ọ happy birthday to you.